Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọláwálé ọmọ Ọládìméjì. Eléyìí ni apá kejì nínú ìtàn ògbójú ọdẹ nínú igbó Orúnmọlẹ̀. D.O. Fágúnwà ó ní olùkọ́ ìwé náà. Ẹ máa bá mi ká lọ. Ìgbà ìkíní àkàrà ògùn nínú igbó Irúnmọlẹ̀. Ohun tí ojú bàbá mi rí kò tó nǹkan lára tèmi. Nígbà tí mo bá sì ronú nípa tèmi yìí náà, ẹ̀rù àwọn tí wọ́n tún dàgbà ju èmi lọ a máa bà mí. Nítorí bí arúgbó bá ní kí òun ka ohun tí ojú òun rí kóhun tó gbó sínú ayé, àwọn ọmọdé mìíràn ìbá máa gbàdúrà kí àwọn kú ní èwe. Nígbà tí mo ti mọ bí ọmọ ọdún 10 ni mo ti ń bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí mo sì ti di ọmọ ọdún 15 ni mo ti dá ìbọn mi ní fún ara mi. Bàbá mi kú nígbà tí mo di ọmọ ọdún 25 gééré. Nígbà tí ó sì kú yìí, àti owó tí ó ní ni o, àti oògùn tí ó ní ni o, ogún ni mo fi gbogbo wọn jẹ. Kí ó tó kú pẹ̀lú, mo ti ń pa erin. Ọwọ́ sì ti ń ba ẹfọ̀n. Ṣàṣà ẹranko ní ìbọn mi kò tilẹ̀ tí ì pa. Nígbà tí ó di oṣù kẹta nínú ọdún 26 tí mo ti dé inú ayé ni mo he ìbọn mi lọ́sàn ọjọ́ kan. Báyìí mo bá igbó Irúnmọlẹ̀ lọ. Igbó náà jẹ́ igbó ńlá kan. Ó tó wákàtí 6 sí ìlú wa. Ọ̀nà ibẹ̀ ni ọ̀nà òkè Láńgbòdo. Ọ̀nà ibẹ̀ sì ni ọ̀nà ìsálú ọ̀run. Kò sí ohun tí kò pé tán sínú igbó tí à ń sọ yìí. Ibẹ̀ ni ilé gbogbo àwọn ẹranko búburú ayé. Ibẹ̀ sì ni ibùgbé àwọn abàmì ẹyẹ. Igbó burúkú ni igbó Irúnmọlẹ̀ sí. Ibẹ̀ ni ilé àwọn iwin. Ó pẹ́ púpọ̀ kí n tó dé ibẹ̀. Ilẹ̀ ti ń ṣú lọ. Agbára káká ni ènìyàn fi ń rí ìlà ọwọ́ pẹ̀lú. Ó rẹ̀ mí díẹ̀ lálẹ́ ọjọ́ tí mo dé ọ̀hún. N kò sì lè tanná ṣe ọdẹ ní òru ọjọ́ náà. Mo dá iná sí inú ìgọ̀ igi kan báyìí. Mo sì mú iṣu nínú àpò ọdẹ mi. Mo sun jẹ. Lẹ́yìn èyí ni mo kó àwọn ewé igi tí ó rẹ̀ sílẹ̀ jọ. Mo fi wọ́n ṣe ibùsùn mi. Mo fi àpò ọdẹ mi ṣe ìrọ̀rí. Mo sì kì ìbọn mi dáadáa. Mo gbé e sí ìgbèrí mi. Lẹ́yìn tí mo ṣe nǹkan wọ̀nyí tán, mo fi ẹ̀yìn lé ilẹ̀, mo sùn lọ. Kò pẹ́ púpọ̀ tí mo sùn. Nígbà tí mo jí, àṣẹ igbe àwọn iwin ló jí mi. Àwọn ń ta ọjà lóru. Nítorí bí ó tilẹ̀ jẹ́ pé tọ̀sán tòru ni àwọn fi máa ń jáde nínú igbó yìí. Síbẹ̀síbẹ̀, òru ni wọ́n máa ń fi ń lọ fún iṣẹ́ ṣíṣe. Àkókò náà sì ni àwọn máa ń kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ ọba wọn. Orúkọ ẹni tí ń jẹ́ olórí igbó. Àánú ṣe mí láti sọ fún ọ pé igi tí mo dáná sí ìdí rẹ̀ nì, inú rẹ̀ ni ọba wọn ń gbé. Títí mo fi sùn ní tèmi, n kò mọ nǹkan kan. Àfi ìgbà tí mo tó jí tí mò ń gbọ́ tí àwọn iwin bẹ̀rẹ̀ sí ké igbe ọjà tí wọ́n ń tà, ni ẹ̀rù bá bà mí, tí mo gbé ìbọn mi, tí mo sókó èjìká, tí mo fi àpò ọdẹ mi kọ́ ọrùn, tí mo rọra fà mọ́ ìtàkùn tí ó dì mọ́ igi tí mo dáná sí ìdí rẹ̀ yìí, tí mo gun orí rẹ̀ lọ láì mọ̀ pé orí ọba àwọn iwin ni mo ti ń ṣeré. Ó wá jẹ́ pé mo túnbọ̀ dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Mo dúró ní ìdí kòtọ́, mo gun orí ẹni ẹlẹ́ni. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí mo ti dé orí igi lọ́hùn tán ni àwọn ìjòyè ọba bẹ̀rẹ̀ sí í dé. Iná ńlá kan sì bẹ̀rẹ̀ sí í jó ní apá kan báyìí, èyí tí ó mú gbogbo ìdí igi náà mọ́lẹ̀ kedere. Bí àwọn iwin náà ti ń dé ni àwọn ìjókòó ń yí ìdí igi yìí ká. Onírúurú ni gbogbo wọn. Wọ́n dàbí aṣọ alágẹmọ. Òmíràn ń fi orí rìn. Òmíràn ń tọ bí ọ̀pọ̀lọ́. Òmíràn kò ní apá, kò ní ẹsẹ̀. Ó dàbí olúkiribiti. Níkẹyìn gbogbo wọn ni akéwì ọba dé. Ó sì bẹ̀rẹ̀ sí ní kéwì rẹ̀ báyìí. Ó wí pé, olórí igbó, olórí igbó, ìwọ ni ọlọ́jà awin. Mo ní ìwọ ni ọlọ́jà awin. Kò sí ọlọ́jà tó dàbí rẹ. Apá ọmọ aráyé ni ìwọ fi ń jẹyán. Gẹ̀ǹgẹ̀ àyà wọn ni ìwọ fi ń jẹ ọkà. Àtàrí wọn ni ìwọ fi ń mu ẹ̀kọ. Kí ni ọmọ aráyé máa fi ọ́ ṣe? Olórí igbó, ìwọ ń fi orí rìn ní dán.
Mo ní ìwọ ń fi orí rìn ní dán, nítorí ojú rẹ ń bẹ ní ìdí rẹ. Ó ń taná ṣẹ̀ṣẹ̀, olórí igbó, àárẹ̀ ń ṣe ọ́ ní dán, tàbí etí rí tí ìwọ kò lè jáde, gbogbo wa ń retí rẹ. Lẹ́yìn tí ó sọ báyìí tán, ni olórí igbó pàápàá ké igbe ńlá. Ohùn rẹ̀ sì gba igbó kan tó bẹ́ẹ̀ tí àwọn ẹranko ìgbẹ́ pa lọ́lọ́, tí àwọn ẹyẹ tí ó sùn jí ní ìtẹ́ wọn, tí àwọn ẹja sá lọ sí ìsàlẹ̀ ibú omi òkun, tí àwọn ewéko ìgbẹ́ sì tẹ orí wọn ba. Ohun kan kọlu èkejì, kẹ̀kẹ́ pa mọ́ igbó lẹ́nu. Ó ní, iná tí ń bẹ lódò ẹsẹ̀, ọwọ́ ọmọ aráyé ni o. Olórí igbó kò lè wá mọ́. Ẹ kò wo nǹkan dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lọ́rùn lókè. Nígbà tí ó wí báyìí tán, gbogbo wọn gbé ojú sókè, wọ́n sì rí mi. Ha! Oníjó ń jó, aláyọ̀ ń yọ̀, wọ́n ń dámúṣò nítorí mi. Wọ́n fẹ́ pa mí jẹ. Ibi tí wọ́n ti ń pa èrò bí àwọn yóò ti ṣe rẹ́ mi lulẹ̀ ni mo ti rántí oògùn mi kan báyìí. Ègbé ni, mo bá sá wéré, mo sì bá ara mi ní ìyàrá mi ní ilé. Ègbé ti gbé mi dé ibẹ̀. Nígbà tí mo jókòó pẹ́ díẹ̀, tí ojú mi wálẹ̀, tí mo sì rí i pé ìyàrá mi ni mo wà, ojú tì mí. Mo wí fún ara mi pé, ǹjẹ́ ìtìjú ńlá kọ́ nìyí? Èmi tí mò ń pe ara mi ní ọdẹ. Ìgbẹ́ ìkíní tí mo lọ lẹ́yìn ikú bàbá mi náà ni mo tún sábọ̀ yìí. Èmi tí mò ń pe ara mi ní ọdẹ. Ikú mà yá ju ẹ̀sín lọ o. N ó tún padà sí inú igbó náà. Ṣé àkàrà ògùn ni orúkọ mi? Àjẹ́ tó bá lòun máa jẹ mí, eyín rẹ̀ yóò ká. Oṣó tó bá lòun ó rì mí, ìbọn mi yóò pa á jẹ. Iwin tó bá sì fi ọwọ́ pa idà mi lójú, idà mi yóò gé. Bí ọwọ́ bá mú oúnjẹ lọ sí ẹnu, yóò tún padà. Èdùmàrè jẹ́ kí n padà dé ilé dandan. Bí mo ti sọ báyìí tán, mo sa ògùn kí ègbé tún gbé mi padà. Wéré, ó sì gbé mi, ṣùgbọ́n dípò orí igi ẹ̀kan, mo bá ara mi lórí ọ̀pẹ tí èmi ti ìbọn lọ́wọ́. Gbogbo ẹ̀gún ọ̀pẹ sì ń gún mi lára. N kò pẹ́ púpọ̀ lórí ọ̀pẹ yìí. Nígbà tí òjò bẹ̀rẹ̀ sí í rọ̀, ó pa mí, etí mi fẹ́rẹ̀ di. Nígbà tí ó kù díẹ̀ kí ilẹ̀ mọ́ ni òjò náà dá. Bí ó sì ti dá tán ni mo sọ̀kalẹ̀. Mo mú ìṣáná mi níbi tí mo fi pamọ́ sí nítorí òjò. Mo sá, mo sì dá iná sí ìdí ọ̀pẹ náà. Mo bọ́ ẹ̀wù ọrùn mi, mo ń fi ra iná kí ó bá lè tètè gbẹ. Láìpẹ́ ó gbẹ. Mo tún bọ́ ṣòkòtò mi, mo tún fi ra iná. Láìpẹ́ òun náà gbẹ. Lẹ́yìn eléyìí ni mo sun iṣu kékeré kan báyìí jẹ. Nígbà tí mo sì jẹ tán, mo ki ìkòkò mi bọ ẹnu, mo sì sá iná sí i. Ó ń rú èéfín tí ọkàn mi sì balẹ̀ dáadáa. Ibi tí mo ti ń mu ìkòkò yìí, tí mò ń gbádùn ara mi, ni mo ti gbọ́ tí ẹnìkan ń kùn lápá ibi tí igi àwùsá kan báyìí wà. Nígbà tí mo sì bẹ ojú wo ibẹ̀, mo rí ọkùnrin títóbi dúdú kan. Ó ń kùn wípé àwọn olóòórùn wọ̀nyí déná, wọn kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi. N kò ti lè wo ibẹ̀ lẹ́ẹ̀mejì. Mò ń já ìkòkò tèmi lọ, nítorí mo ti mọ̀ pé ẹbọra inú àwùsá ni. Nítorí ìkòkò mi ni inú ṣe ń bí. Àwọn iwin kò fẹ́ òórùn rárá. Nígbà tí mo mọ̀ pé ó túnbọ̀ ń kùn, mo kọ ojú sí apá ọ̀dọ̀ rẹ̀. Mo yọ ìfín ìkòkò mi. Inú túnbọ̀ bí. Ó bá bẹ̀rẹ̀ sí í bú mi. Ó ní alákọ̀rí, òkú òórùn, bó jí kò ní wẹ̀, bó yàgbẹ́ kò ní nùdí, gbogbo ara rẹ̀ ń dá òórùn pani, eyín rẹ̀ gbogbo ń pọ́n kọ̀kọ̀. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, inú bí mi. Mo kọjú sí i, mo sì wí pé, ìwọ yìí tó ń bú mi láyé yìí, ìwọ abẹ ara dúdú fafa, ìwọ bí òkú ọ̀pọ̀lọ́ yìí, bí ìwọ kò bá ṣọ́ra níbi tí ó wà nì, n ó da iná mọ́ ọ lórí. Nígbà tí mo ti wí bẹ́ẹ̀ tán, kò fọhùn mọ́. Ó yí ojú padà, ó ń lọ. Ó sì ń pòṣé bí ó ti ń lọ. Ó yà mí lẹ́nu pé bí òjò ti pọ̀ tó lóru nì, bí ilẹ̀ ti ń mọ́ ni òòrùn tó ń yọ. Òòrùn náà sì ràn súlẹ̀ ọjọ́ náà kó. Nígbà tí ó tó ìdákọ̀mu ni mo gbé ìbọn mi, mo sì mú àpò ọdẹ mi, mo fi kọ́ ìjìká. Ó di inú igbó. Mò ń wá ẹran kiri.
mo rìn títí n kò rí ẹran pa, n kò tilẹ̀ rí kí ẹran kọjá, àfi ohùn ẹyẹ tí mò ń gbọ́. Àṣé n kò tí ì dé apá ibi tí àwọn ẹranko wà ni. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo dé ibẹ̀, mo sì rí àwọn ẹranko. Wọ́n ń sá káàkiri, inú mi dùn púpọ̀. Mo sì jókòó, mo tún ìbọn mi ṣe. Lẹ́yìn èyí ni mo dìde, mo já ewé há ẹnu kí àwọn ẹranko bá ṣe bí igi ni mí. Mo sì dúró sí ìhà igi kan, mò ń ṣọ́ wọn. Àkókò tí n bá rí wọn pa gan-an ni mo dédé rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ìdí mi lọ, tí ó gbé ẹní kékeré kan lọ́wọ́, tí ó sì bẹ̀rẹ̀ sí í kùn. Bí ó ti ń kùn yìí ni omi ń bọ́ lójú rẹ̀, tí ikùn sì ń yọ nímú rẹ̀. Kíkùn rẹ̀ náà sì ń lé àwọn ẹranko lọ. Mo tilẹ̀ kọ́ ṣe bí yóò tètè dákẹ́ ni, ṣùgbọ́n dípò kí ó dákẹ́, ṣe ló tún ń bọ̀ ń sunkún sáá. Nígbà tí ó bá sì pẹ́ díẹ̀, a máa sọkún, a sì máa ké igbe ńlá. Gbogbo àwọn ẹranko a sì máa sá lọ. Nígbà tí ó pẹ́, n kò lè fi ara da kíkùn rẹ̀ náà mọ́. Mo bá kọjú sí i. Mo wí tìbínú báyìí pé, ẹ̀yin iwin wọ̀nyí má tilẹ̀ bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ikùn nímú wọ̀nyí, kí ló tilẹ̀ ń pa ọ́ lẹ́kùn? Nígbà tí mo wí báyìí tán, ó wò mí bí ẹni pé kò tilẹ̀ bìkítà fún mi. Ó wò mí lójú burúkú, ó sì wí báyìí pé, báyìí ni ẹ̀yin ọmọ aráyé ṣe máa ń ṣe. Ẹ̀yin aforesú ní í ṣe. Àwa á máa wò yín, ojú yín kò gbébì kan. Ẹ̀ ń bá hílàhílo ayé kiri. Àwọn tí wọ́n bá ti rí jẹ nínú yín, àwọn a máa wá ipò ọlá, wọ́n á fẹ́ máa jayé ọba. Wọ́n á gbàgbé pé ọmọ ìka ọwọ́ àwọn kò dọ́gba. Gẹ́gẹ́ bí ìwà ẹ̀dá yín pẹ̀lú, ọkàn yín kì í balẹ̀. Ẹni tí inú rẹ̀ bá dùn lónìí, àwọn ènìyàn rẹ̀ kò ní ìsinmi lọ́la. Òní ikú, ọ̀la àrùn, òní ìjà, ọ̀la ìrójú, òní ẹkún, ọ̀la ìbànújẹ́ ni ọmọ aráyé máa ń bá kiri. Nígbà tí àwa bá sì ń ronú nípa tiyín, àánú yín ṣe wá, àwa á máa sunkún nítorí yín. Ikún á sì máa yọ ní imú wa. Ṣùgbọ́n dípò kí ènìyàn máa fẹ́ràn wa, kí ẹ máa jó kí wa, kí ẹ sì máa yọ̀ kí wa, ẹ̀yin á tún máa fi ẹní wa gàn wá. Ẹ máa fi ikùn imú wa bú wa. Ẹ máa sọ̀rọ̀ wa bí ìyà, ẹ sì máa sọ̀rọ̀ wa bí ẹ̀gbin. Ẹ máa wí nípa tiwa pé omi lójú egbére. Ẹ máa wí nípa tiwa pé omi lójú egbére. Bí n kò bá ní purọ́, ojú tì mí díẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí. Nítorí gbogbo èébú tí ó bú ọmọ aráyé, kò sí ọ̀kan tí kò bá wọn mu. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí n kò tí ì fẹ́ fi hàn án pé èébú náà dùn mí, mo bú sẹ́ẹ̀rín. Mo ní kí ó jọ̀wọ́ pé mò ń bá a ṣeré ni.